mo fẹ́ délé èèyàn kan o pàtàkì pàtàkì o pàtàkì pàtàkì. mo fẹ́ délé Oloburu Agbọ́ládé ó ń ṣọjọ́ ìbí lónìí ẹ tẹ̀lé mi débẹ̀ wá lọ bá mi kí òre. On the 14 November ọjọ́ tàbí ẹ̀sà yìí happy birthday to you Oloburu mi. ẹ pariwo Oloburu kí n gbọ́ Oloburu Olúwaṣeun Agbọ́ládé Oloburu of Africa Oloburu ẹ̀mí aṣọ̀pọ̀dún láyé Oloburu lọ́lá ńlá pẹ̀lú àlàáfíà Oloburu òní fojú sunkún ọmọ àmì àṣẹ ò má ní dẹni àná Olúwaṣeun àgbéga lọ́tún lọ́tún fún ẹ Agbọ́ládé oríire lọ́pọ̀lọpọ̀ Olúwaṣeun Oloburu àṣẹ ìṣàmọ́dún àmì àṣẹ. Oloburu tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ Oloburu tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ Olúwaṣeun Agbọ́ládé tẹ́lẹ̀ ò mọ̀ ọmọ wọn níjẹ̀bú Ìgbò tẹ́lẹ̀ ò mọ̀ àgùntàṣọ́ lò ọkùnrin ogun tẹ́lẹ̀ ò mọ̀ Oloburu of Africa re tẹ́lẹ̀ ò mọ̀ Oloburu àṣẹ ìṣàmọ́dún àmì àṣẹ. Oloburu ilé ọmọ wọn níjẹ̀bú Ìgbò ìlú Orímọlúsì ọmọ onílé tí ò jẹ́ otu ìran ṣìkàṣìkà kan ò jẹ́ nọmọ tí ẹ lóògùn ọmọ òkè àgó gbèje ẹgbà gbèje èjì palẹ̀ rẹ̀ ó kọta ọmọ arẹnu gbọ́rọ̀ bí ọ̀bẹ ọmọ Orímọlúsì aṣàlẹ̀ jẹjẹ bẹ́ni tí kò rò obìnrin rí bí ogún bí ọgbọ̀n àyà wọn ń bẹ nílé títí ọmọ òkúta rògbòdò níwájú ìta bínúkú abínúkú ò lè larí mọ́ ọmọ adúrún má dé o ilé ọmọ adúrún mọ́ṣù pẹ̀díẹ̀ jẹ ọmọ aládìyẹ ògógó maga tó ibi àwọ̀ kìkìkìkì ọmọ adìyẹ gọ́rọ́kù òpó lélẹ̀ ara òrókù ara òradìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ̀ ọmọ òun tí ń ṣe ni ò lè pani ọmọ ọmọ rẹ̀ yẹ mẹ́ máa rókò mo rókò tán ẹyẹ sì ti fò lọ ọmọ onígbò má dì ọmọ onígbò máa wọ̀ ọmọ onígbò kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó kúkú dì ó tó gbòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ ìran Ìjẹ̀bú ní náwó dọ́là kóyìnbó tó gbówó dé òyìnbó gbówó dé tó owó ọ̀hún tún pọ̀ sí ọmọ ẹlẹ́kùnlé àgbéwúre òòṣà jẹ́ǹdà bí onílé yìí Oloburu oṣọdún ọdún yìí ó tún ṣẹ̀mí sí lágbára lọ́lá Ọlọ́run ọba tọ́ba wá bí ẹ léèrè pé ta ló ń pè é gbèjègbèjọ máa sọ pé mi ni èmi Àṣàbí ọmọ orílẹ̀